Hello, everyone. Welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. Gbogbo wa ẹ̀yin olólùfẹ́ wa ó tó ọjọ́ mélòó kan mo kí yín pé báwo lọ̀dẹ̀ bí àbí báwo ni ṣé ọdẹ ọdún bí ó tó jẹ́ mẹ́ta gbogbo yín ni a kí àti ẹ̀yin bàbá wa ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹ̀yin ọ̀rẹ́ wa ẹ̀yin àbúrò wa gbogbo yín la kí pátápátá à ń fi àsìkò yìí sọ fún gbogbo wa wípé gbogbo iléeṣẹ́ tí à ń ṣe advert fún àwọn iléeṣẹ́ yìí sì ń pè yín pé kí ni kẹ́ ẹ wá rajà ẹ wá bá wa ná ọjà wa iléeṣẹ́ Most Beauty ni iléeṣẹ́ Yemtex ni iléeṣẹ́ Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ Homes and Property ni bákan náà iléeṣẹ́ Yemkem tí à ń ta àwọn ọ̀gáníìkì medicine ìwòsàn ara fún àwọn kan tó ń béèrè nọ́mbà iléeṣẹ́ Yemtex ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lórí +12408210442 fún ẹ̀yin tẹ́ ń wá aṣọ gidi tẹ́ ń wá bàtà gidi ẹ̀ ń wá aago ọwọ́ tàbí irun ẹ̀dẹ̀ ń wá àwọn ready to wear tó yẹ pé àwọn aṣọ tá a ti rán sílẹ̀ tó jẹ́ pé kẹ́ ẹ̀ wọ̀ báyìí kó ṣe rẹ́gí lára iléeṣẹ́ Yemtex ni ẹ ti lè rí tí ò bá ti jẹ́ Yemtex kò lè jẹ́ Yemtex ẹ má jẹ́ kẹ́lòmíì pé ara ẹ̀ ní Yemtex fún yín ní Amẹ́ríkà àwọn kan ṣoṣo ni òdú ni wọ́n ìṣàìmọ̀ fún olóko bákan náà ẹ̀yin tí àwọ̀ yín ẹ ti ń rí kó ń rí bákan tàbí ẹ̀yin tára yín ti ń dán ẹ wá wò pé kí lè jẹ́ kó máa kẹ́ máa maintain ẹ̀ organic ní iléeṣẹ́ Most Beauty tá à ń ṣe cream nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa rèé +2348125587212 fún ẹ̀yin tí ẹ bá ń wá ọ̀gáníìkì ìpara tó dá lára tí kì í bára jẹ́ iléeṣẹ́ Most Beauty ní kẹ́ máa lọ òdú ni wọ́n ń ṣàìmọ̀ fún olóko bákan náà iléeṣẹ́ Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ Homes and Property ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lórí +2189186361006 fún ẹ̀yin tí ẹ fẹ́ ra ilẹ̀ tó jẹ́ níhùn tí kì í ṣe wípé kó ta ilẹ̀ kan fún èèyàn mẹ́fà àwọn ń ṣe ní ọ̀dọ̀ tiwa bákan náà iléeṣẹ́ Yemtex ẹ̀yin tí ẹ fẹ́ gbé ẹrù yín láti ibìkan síbì kan tó dẹ̀ jẹ́ wípé owó kò pọ̀ yẹ pé pọ́kú báyìí ní ọ̀dọ̀ wa ní kẹ́ máa bọ̀ tẹ́ bá dẹ̀ ń wò pé ẹni challenges àìsàn kan lára tẹ́ ń kojú ẹ máa bọ̀ ní iléeṣẹ́ Yemkem ewé àtegbò tá a ṣe ní ti ìgbàlódé tó jẹ́ wípé ó máa bá ara ṣiṣẹ́ a ní fún ọmọdé a ní fún àgbàlagbà ní èyíkéyìí irú ìpèníjà tẹ́ bá ń kojú nínú ara ẹ má bo ara mọ́lẹ̀ nítorí pé tí ara bá sunwọ̀n òun ló máa lọ sí òde o òun náà la máa lè fi wọ aṣọ la máa lè sọ pé a fẹ́ jẹun ìwòsàn àti wípé bòmí mọ́lé kí n pa ẹ́ rò mí síta kí n fi ọ́ sílẹ̀ òun ni àìsàn máa ń sọ ẹ̀yin tèmi tẹ́jú olólùfẹ́ mi ẹ bá mi patronize àwọn vendors mi ẹ má gbàgbé iléeṣẹ́ Da Queen Shopping Arena ó sì kù mélòó kan kí àwọn èèyàn kí wọ́n gbà ó ti wà ń ṣíṣí àwọn èèyàn ti ń tajà wọn torí wípé kí ni a ti fi Olúwa bẹ̀rẹ̀ àti ṣí ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn ni a ti ṣí àdẹ̀dọ̀pẹ́ fọlọ́run gẹ́gẹ́ bí ohun tó gbé mi jáde ní alẹ́ yìí ṣé àwọn èèyàn ti bá wa share my baby Yeye Jane thank you my baby thank you.
thank you for your concern. Mo dúpẹ́, thank you for always. I really appreciate àti gbogbo àwọn Ayaba, you are welcome, thank you for the gift. Àti gbogbo àwọn tí wọ́n máa ń yẹ lẹ́gbàá wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo dẹ̀ tún fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ brother mi Franbalẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ brother mi Franbalẹ̀. Mo dúpẹ́ gidigidi lágbára Ọlọ́run. Òkè òun láyé yín ẹ ò ní jábọ́ lágbára Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn mi náà. Ọlọ́run a máa ṣe alátìlẹyìn gbogbo wa lágbára Elédùmarè. Ẹ ṣé lọ́tùn lósì. Ohun tó gbé wa jáde lálẹ́ yìí lórí ọ̀rọ̀ Ike Dọ̀kásì tó ń ní òun ń ṣe àjọyọ̀ tí ò sí nǹkan kan nínú àjọyọ̀ tó náà ń ṣe lónìí torí bọ́ọ̀rọ̀ ṣùpà ó ní wọ́n ti ṣe irú ẹ̀tẹ̀lẹ̀ rí àṣeyìnṣe túṣe ni wọ́n ti ṣe mélòó ló ń fẹ́ náà ń fẹ́ celebrate torí ẹ̀ nínú mi ṣe máa ń dùn wípé ẹ̀yin ti wá àwọn nǹkan tá a bá ti sọ sílẹ̀ nǹkan yẹn ń bá bẹ́ẹ̀ tó bá wá kù díẹ̀ káàtó táyà bá ṣe kíní a máa sọ fún yín náà ni ó ti yé yín torí pé kíni kó lè dirú ijọ́ báyìí tá a bá jáde kẹ́ ẹ lè wá sọ pé fẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ wí méjì lóòkan. Ẹ rí wípé nígbà tí ọmọ òkété yìí tó jáde ńgbà kan tó náà òun ò ní kéèsì wọn mo jáde mo ní má sọ fún wa wípé tó bá tún dọ̀la kéèsì kan tún wà níbì kan but ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ra wa wípé kéèsì wo ni òkété Dọ̀kásì náà ń celebrate lónìí. Kéèsì wo? Ṣé kéèsì tí ó náà tọ́nà ti dànù tipẹ́tipẹ́ àbí ìmí àbẹ́wò? Ṣé bó sọ wípé wanted ohun tó wà ní orí bulletin ní ọ̀dọ̀ wọn ọlọ́pàá ó ní wípé kò ń ṣe original ó ní pé kò ń ṣe lóòótọ́ kí ló dé tó wá tó ní pé kó gbé kúrò kí ni tó fà á? Ṣé ọlọ́pàá ti gbé kúrò? Ṣé ọlọ́pàá máa yọ kúrò? Ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ yìí bọ̀. Ẹ bá wa pín ṣáàtì wa. Ìkíní kí n tó máa lọ ẹ̀yin comment section ẹ̀yin náà lájọ máa ń rìnrìn àjò yìí. Mo fẹ́ béèrè question yìí torí mo mọ̀ kí bí òkété ṣe máa ń rò nìyẹn. Ṣó ti yé yín? Ǹjẹ́ bóyá inú àwọn ẹrú ẹ̀ tàbí àwọn sàǹgbétọ̀ ẹ̀ ǹjẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí jáde because èmi mọ̀ pé òkété ò ní sáré jáde kò ní liver yẹn ayé ẹ̀ ti bàjẹ́ kò ní nǹkan kan tó fẹ́ wá kọ́kọ́ sọ ó máa kọ́kọ́ wá kó àwọn kan síwájú kó wá bá a ṣe kíní yẹn torí irú báà náà ṣe máa ń bá a ṣe ńgbà tá a wà ń bẹ̀ nìyẹn. Ǹjẹ́ ẹ ti rí tí àwọn ẹrú wọ́n ti jáde lónìí ṣá àbí wọn ì tí ì jáde? Tọ́ọ̀bà ì tí ì jáde àwọn olùkóté máa kọ́kọ́ kó síwájú àwọn ló máa kọ́kọ́ gbá front yẹn so òun lòun náà ṣẹ̀ṣẹ̀ máa fẹ́ máa náà ní ọpọlọ ẹ̀. Comment section yìí ni mo dúró dè o but along the line mọ̀mí mi lílá lókè mo kí yín mà. So àwọn ló máa kọ́kọ́ kó síwájú tí ò bá tí kó wọn síwájú tí ò bá tí ṣe later ó máa ṣe àwa ń sọ fún yín ni because liver kankan ò sí mọ́. So now mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ẹrú òkété. Okay, àǹtí Sister Abe mo kí yín, you are welcome. Morgana has update you, congrats. Mo ti mọ̀. Ṣé rí àwọ̀ ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ àwa mọ̀ bóyá ṣé rí òkété béèyàn bá fẹ́ ikú tó pa ọwọ́ tàwa ń bí yìí ló wà. Ikú tó pa òkété ọwọ́ tàwa ń bí yìí ló wà. So bóyá ó máa wá ní gọ́ọ̀tì láti wá ṣe part 1 to 1 million sìn so kákú wá jọ tara bọ̀ because part 1 to 1 million ẹ̀ ò lè wúlò
kájọ máa sọ̀rọ̀ nìkan bí ó ṣe wípé o máa lọ Nàìjíríà toró náà ti clear òun. Ẹ bá mi sọ fún wípé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí ò bá lọ Nàìjíríà ikú tó yáwọ́ ló máa pa o. Hello, mò ń ṣẹ́ ìpè fún ni o pé tó bá wọ́n ti clear tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí ò bá lọ Nàìjíríà ikú tó yáwọ́ ló máa pa. Àbẹ̀ni tó bá ti clear ò yẹ kó débi tó wọ́n ti clear ẹ̀. Ọ̀nà ọmọ ẹrú ẹ̀ tí ẹ̀ ti ń já ṣe ti rí pé àwo àṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n. Ó gbọ́dọ̀ kọ́kọ́ jáde bẹ́ẹ̀ yẹn òun ló máa lè fún ní boldness láti wá jáde. That is what we do when we are with her. Mọ̀gán náà fẹ́ ṣe àtúnṣe sí n tó sọ ni mọ̀gán náà ò ní mọ̀gán náà bíi ti báwo. Now ẹ jẹ́ kí n kọ́kọ́ mú báyìí inú interview iná wọn tí mò ń gé tẹ́lẹ̀ òun náà ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ǹjẹ́ ṣé ẹjọ́ ti dé kóòtù tí wọ́n fi gbé ẹjọ́ lọ kóòtù? Ǹjẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n ẹ wà lórí ibí? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n ẹ wà lórí ibí? Ǹjẹ́ tí irú kéèsì ìyá àbèjì bó ṣe rí yẹn àwọn ẹbí ìyá àbèjì tí wọ́n wá justice fọ́mọ wọn wọ́n wà ńlẹ̀, àwọn lọ́wọ́ ṣíbí tó involve wọ́n wà ńbẹ̀. Ǹjẹ́ kò yẹ kí wọ́n send invitation sí wọn wípé kóòtù wà níjọba yìí? Àwọn ìyá àbèjì kó send lẹ́tà sí wọn kóòtù wà níjọba yìí. Ǹjẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀? Ordinary òkété àti àwọn oníkámẹ́rà àwọn sọnù àwọn lè bá ń bẹ àbọ̀ wọn kọ́ lè bá ń bẹ. Àrùmọ̀jẹ ni àwa ń sọ fún yín. Ẹni kò kété ẹni kò lọ Nàìjíríà. Ẹni kí òkété. It on say thank you. Oh my God. Mo ti sọ fún yín. Mo ṣe show kan fún ní bí last week tí mo sọ fún yín last week kan upper last week mo ti ṣe show yẹn tí mo sọ wípé tí mo ní Regina your face be this tí mo sọ wípé òkété ó ń yan ẹlẹ́bẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn ọlọ́pàá. Àwọn wo ló ẹrù kó ń lọ bẹ̀? Àwọn wo lẹ́rù kó ń lọ bẹ̀ lọ́dọ̀ wọn ọlọ́pàá? Ṣé ẹ rí nǹkan tó fẹ́ ṣe ní packaging òun lélẹ́yìí? So àwọn ọlọ́pàá ò ní lè tamper but ó ti rò wípé nǹkan tóun ṣe yìí òun ni pé kóun ṣá lè fi ṣe nítorí social media. It's not about the social media. This is normal legal case. Hello? So ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Mo ń bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. I want to say, okay, if you have like a time frame to say, Nigeria Police Force, within so time, I expected you to have responded to my press statement. Mm-hmm. I want this retracted. If you don't hear, what is the time frame and what would you do in case Nigeria Police Force responds to this statement, and instead of retracting it, if they decide to come up with other invitations or other things, yes, what's your plan next? They can go ahead and do that. I am fully fine with that. One thing is this. I'm going to say this for the very first time. Because I know I'm going to say this for the very first time. Listen. Because I know the person that is influencing their case, okay? I want independent bodies, okay? People that are not already connected to these people that are on our cyberspace, independent body. I want the wonderful Inspector General of Police. I respect him very much because... Moki, Precious MJ, you are welcome. You are welcome. Regina Dela, I greet you. You are welcome. Moki Bubonyo. Ben Thierry, Regina Dela, thank you. Wonderful track record.
I want him to get on top of this particular issue, and I want them to bring together some independent body to investigate fully this case. Hello? Òkété ó confirm wípé òun fẹ́ kí wọ́n investigate, which means investigation ló yẹ kí ọ̀rọ̀ Dorcas jẹ́ lọ́dọ̀ wọn ọlọ́pàá tí wọ́n fi ní pé kó wá tó sá. Ǹjẹ́ ṣé Nigeria police ti parí investigation tí ó náà ń gbé lọ kóòtù? Ǹjẹ́ ṣé ọ̀rọ̀ ti kúrò lọ́dọ̀ wọn ọlọ́pàá tó náà ń gbé lọ sí kóòtù? Hello? Lẹ́nu Dorcas lẹ ti ń gbọ́ yìí wípé kí ni òun fẹ́ kí àwọn bodies míì kí wọ́n bá wọn investigate wo. Ǹjẹ́ ṣé àwọn bodies míì ni ó bá ṣe investigate tó gbé lọ sí kóòtù lónìí ni? Because ṣé àwọn yẹn wọn ò tún wá ní nẹ́tọ̀ gan láti ṣe kí ni láti pe àwọn tí ó ní ọ̀rọ̀, because kò ń ṣe ìyá àbèjì ò jábọ́ látọ̀run. Ṣé mo ká sọ fún yín, a ní ṣe ló lọ ti àwọn bàbá àbèjì ń bọ̀ nínú ibì kan, ẹ̀rí pọ́n wọn yẹn ò lè jáde, ẹ wú bí bàbá àbèjì ṣe rí nínú fídíò. Ó lọ tì wọ́n, ó lọ káàmpù wọn, àwọn yẹn ẹ̀ lè rí wọn anyhow, wọn lè rìn freely. Thank you Regina Dale, thank you. Ṣó ti yé yín, àwọn bàbá àbèjì wọn ò lè rìn fully. Ṣó ti yé yín, wọn ò lè rìn. Thank you Yeye Jane. Ẹ rí i pé ọ̀rọ̀ ẹnu ló ń lọ sọ fún wọn, ó fẹ́ kí wọ́n yẹn bẹ̀rẹ̀ sí gbé propaganda ọ̀rọ̀ jáde. Ó fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ọ̀rọ̀ jáde, kó bẹ̀rẹ̀ sí sọ dáadáa ń pa òun, wọ́n ti free òun, ohun tó fẹ́ ṣe nìyẹn. Hello? But now nínú nǹkan tá à ń gbọ́ yìí, inú interview yìí ó ti ṣe ń sìn, ó ti di over going to be 2 years, bí 1.5 years ló ti ṣe interview yìí tá à ń gbé wá fún yín yìí. So Òkété ń sọ̀rọ̀ wípé ń pé kí wọ́n investigate kéèsì òun. Hello? Ṣùgbọ́n ó jump bail. Ẹ máa tún sì gbọ́ nínú àwọn nǹkan tí mo ṣe máa play nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ yìí náà ni mo máa fi ṣe ń pàṣán. All those celebration yẹ̀yẹ̀ tó wá ṣe, they are just fool themselves. You will hear Olowo Shibi voice on this chat tonight. I'm come here fully. Regina, I thank you. Mo dúpẹ́ o. Thank you for the gift. And I miss you. Madam Olushola Mukin, you are welcome. Do not want anybody that is connected with that influencing their case, okay? Nínú bí I want independent body. Bẹ́ẹ̀nu dákẹ́. Nínú bí báyìí, mo máa já irọ́ ẹ̀ níbi tó ti sọ wípé òun ò sọ̀rọ̀ sí bàbá Múyìwá Adéjọbí. Ó ti yé yín, tí n bá ṣe mú wá, màá máa fi ẹ̀rí tì ń dì ni. You know me, when tí n bá fẹ́ ṣe ṣáàtì mi, kó tó di pé ẹ̀yin èèyàn máa fẹ́ join ní panelist àti kẹ́yìn èèyàn bá fẹ́ pè. But ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ fún mi láyè díẹ̀ kí n lè fi ṣe ṣáàtì yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ join, tó bá dẹ̀ pa fẹ́ máa jọ sọ̀rọ̀ ni ká má contradict ara wa. Okay, people that are not already connected to these people that are on our cyberspace, independent body. I want the wonderful Inspector General of Police. I respect him very much because he has a wonderful track record. I want him to get on top of this particular issue, and I want them to bring together some independent body to investigate fully this case. I do not want anybody that is connected with Which of the cases? Is it the cyber or the murder? Which one are you most? Cyber stalking, whether all this they are because the one particularly. Ẹ máa gbọ́ question tí bọ́bọ́ yẹn béèrè ń bẹ̀ yẹn. Òkété, you are laying yourself, you are boiling yourself, you are bloody idiot. Bọ́bọ́ yẹn tiẹ̀ tún yà lọ́tọ̀ọ̀tọ̀. Wípé nǹkan tí ó dàbí pé wọ́n ṣe post ẹni wípé ọ̀rọ̀ Ìyá Ìbejì. Òkété, ẹ máa gbọ́n tó wí bí. Brought about this bulletin declaring you wanted is the murder allegation. It is all on it.
Yes. All what I'm saying now was written there. Wanted for murder, cyberbullying, cyber stalking, extortion. Okay. False. I get you. That. Madam Yemisi Oyelaja, ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín o. Èwo ni olóyìnbó? Ẹ ṣọ́ra yín o. Ẹ̀yin pípù yìí, ẹ jẹ́ kí n fẹ̀sọ̀ wọlé lórí ṣáàtì yìí o. Ẹ jọ̀ọ́. So I do not want ACP, Mr. Muiwa Adejobi. I do not want him involved in any of my cases. I want somebody. Of course, I know he holds a very, very big office, an important office, but I want them to bring on board an independent body that will exclude himself from my investigation because he is witch hunting me. Okay? Let me tell you this, sir. I have never shared this with anybody before, although I have shared it on my platform. And gbogbo àwọn point tó ń mú jáde ń bí òun ni kẹ́ máa connect pẹ̀lú àwọn òṣì tó náà ń ṣe lónìí. Ibo ni ọ̀rọ̀ Múyìwá Adéjọbí ti jáde nínú tó ṣe lónìí. Ẹ ló fúnra rẹ̀ ló fẹnu ra ìṣàlàyé níbí báyìí. Ẹ máa gbọ́. Anybody before, although I have shared it on my platform before. On getting to IRT... Regina, thank you. I don't wake you up. Sorry. You know what? I'm going to produce myself, sir. The very first petition that was presented to me was a petition from Mr. Muyiwa Adejobi. This is somebody that I don't know at all. The very first... he wrote it by himself? By himself. The very first petition I answered to was a petition from Mr. Muyiwa Adejobi, and I have never offended him in any way. I didn't even know who he was as at the time. The first petition she received is from Mr. Muyiwa Adejobi. Where is that petition today? Why the name is not mentioned? But the only Yabeji case you are doing, are you joking? Okete, are you freaking joking? Ẹ jẹ́ ká máa bá bọ̀ ẹni bá lọ kú. I'm thinking to myself. What is content of the petition by Muyiwa Adejobi against you? Dorcas and her cohort have been destroying the image of the Nigerian police force on social media. Never done that before. There is nothing, nowhere anybody will find anything like that. And they have been cashing out so much. I would like her to be investigated and the full force of the law. Thank you, Jagantimi. This was the petition that me. Now, let's wait for the Kamashila where. Let's go where only òun ò sọ̀rọ̀ sí Bàbá Múyìwá Adéjọbí. Ẹ gbọ́ bẹ́ẹ̀ dáadáa o. Only there's nowhere. Because he is witch hunting me. Okay? Ẹ tún bẹ́ẹ̀ gbọ́ kí n tó lọ gbé evidence wa. Wanted for murder, cyberbullying, cyber stalking, extortion. Okay. False. I get you. Ẹ bá wa power tap ẹ̀yin yan wa. I do not want ACP, Mr. Muyiwa Adejobi. I do not want him involved in any of my cases. I want somebody. Of course, I know he holds a very, very big office, an important office, but I want them to bring on board an independent body that will exclude himself from my investigation because he is witch hunting me. Okay? Let me tell you this, sir. I have never shared this with anybody before, although I have shared it on my platform. On getting to IRT, the day that I decided to say, okay, do you know what? I'm going to produce myself, sir. The very first petition that was presented to me was a petition from Mr. Muyiwa Adejobi. This is somebody that I don't know at all. The very first... he wrote it by himself? By himself. The very first petition I answered to was a petition from Mr. Muyiwa Adejobi, and I have never offended him in any way. I didn't even know who he was as at the time. So now, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ibo ni kí n ṣe mú ẹ. Inú petition yẹn ní pé ó ń sọ̀rọ̀ sí àwọn ọlọ́pàá. Ibi tó ti ń sọ̀rọ̀ sọ́wọn ọlọ́pàá
ẹ̀rí nǹkan fún yín yẹn bí mò ń bọ̀ ẹ má bínú ó yẹ kí n mo ti wá wọn lẹ̀ o but that particular one ẹ jẹ́ kí n mo ṣe wá ń wá yìí náà nìkan ẹ má bínú ẹ jẹ́ ẹ má bá mi power tap ẹ jẹ́ ẹ bá mi power tap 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 ẹ dẹ̀ bá wa pín ṣáàtì ẹ jẹ́ kí ṣáàtì yẹn lọ mò ń bọ̀ ẹ má bínú ẹ má bínú òkété tó bá ní àwọn ọlọ́pàá kọ ìyẹn wọ́n kọ bọ̀ mo fi sí gbaná bọ̀ ṣóhun lélẹ̀. I'm talking about an individual and a police officer. A police officer cannot investigate his own case, and that is why it will only make sense for an independent body. Ibẹ̀ yẹn ṣe kọ̀ lélẹ̀ òun ni mo ń bọ̀ bí tí mo ti máa rí lélẹ̀ ẹ má bínú bí tí mo ti máa rí ni ẹ̀yẹ́ kan kọ́ gba ilé ìná. olórí burúkú olóṣì ẹ̀yin oníkírọ́pì ìsọnù Blackie ti bí olóṣì wèrè oníkú bẹ́ẹ̀bẹ́ẹ́bẹ́ ẹ ti ń ṣánkú lé yín bẹ́ẹ̀ ṣe máa ṣánkú lẹ́yọ kọ̀ọ̀kan nu ẹ̀ ń tọrọ bá jọ tiẹ̀ kó ṣe kíni kó mú ń bẹ̀ ẹ lè ní kémi má ṣe kíni ẹ lè ní kémi ó má sọ̀rọ̀ lórí péjì nígbà tẹ́ ẹ̀ sórí ibú nígbà tẹ́ ẹ̀ ṣòfò nígbà torí yín ò bu ìsíání lè sọ̀rọ̀ nígbà tẹ́ wọn ọ̀gbẹ́ni omi falágbàfọ̀ Blackie oníkùn bẹ́ẹ̀bẹ́ẹ́bẹ́ olóṣì tí fọ́fíìsì rẹ̀ sórí ibú káàkiri orí sáíbà ètò ìwọ tó bá ti jẹ́ Blackie tó fi ọ́fíìsì ẹ̀ tó fi ń sórí ibú káàkiri sáíbà tí ò ní dáa fún ọ tọmọtọmọ ni tó ò ní sóríire tẹbítẹbí o lè mú tiẹ̀ lẹ̀ kó sá tiẹ̀ ń bẹ̀ o ọ̀gbẹ́rún oníkùn bàǹbà Blackie òṣì kí ló ṣẹlẹ̀ kí ni tó ṣẹlẹ̀ kí ló fa wèrè kí ló ṣẹlẹ̀ who you be who be your mama who be your papa who be your entire generation fuck you fuck whoever. You don't just, be doing Professor said, I'm getting angry with this particular individual person. If I may, the Inspector General of Police is not addressing the man in question. Whilst I understand the pattern of dimension are dealing with the office of the high court. Emma, just they look, they wait, see. They look. I don't even want you to help me to delete that comment, sir. Delete it. Don't worry. Just they look now.